Mo kíyọ̀ lẹ́sìn mọ́gùn Ọọ̀ni. Gbogbo ọmọdé boyè nílé lóko lẹ́yìn odi. Ọmọge ẹ̀sìn mọ̀re ni. Wọ́n dára nírìn ẹsẹ̀, wọ́n tún jọ níyàn rere. Ọmọdé boyè gbémi pọ̀n séyàn rẹ. Gbémi pọ̀n séyàn rẹ o, kémi náà dọ́mọ rẹ. Ọmọdé boyè gbémi pọ̀n séyàn rẹ. Omi lè ìdó, ìdó olé, ìdó oko, ìdó fa ìyẹnà sórò. Àkàlà oko òdó abara funfun. Ó mú mi délé ọ̀pá lógún ọ̀sìn ló lè dènà odò. Ọ̀pá olóògùn ọ̀sìn lọ́nìlé. Ọ̀pá olóògùn ọ̀sìn lọ́mọ lóko. Lóògùn ọ̀sìn ló tún lè dènà odò. Mo rí ọjọ́ ọ̀pá bá mi sọ̀rọ̀ mẹ́ni roko ó lé mọ́ kìrìkìrì wọlé bàbá rẹ̀ ló tún mú mi délé yèyé mi. Ní bàbá mi àti ìyá mi lílé Ifẹ̀ kẹ́ mọ́ bí mi wí Àṣàkẹ́ sómi ṣe alága àdúró àti ìjókòó. Wọ́n ti bí ṣe báyìí o. Ifẹ̀ ni ìyá bí mi sí o. Yèyé mi Ògèlè ń lọ nílẹ̀ Ifẹ̀ ni ìyá bí mi sí o. Ọmọ kọ́mọ ikú Ọọ̀ni. Ọmọ kọ̀bí lọ́sẹ̀ èrò tútù. Ọmọ ẹ̀sìn ọlọ́jọ́ yèé kó mi jẹ ní kòtò tútù. Yé o bá ti rí òmùgùn ẹ̀sìn ọlọ́jọ́. Yé o rí òmùgùn ẹ̀sìn kí mọ́yèrò. Kí mọ́yèrò mọ́kọ tí bàbá rẹ̀ torí tọ̀bọ́. Ló máa mú mi ro orí ọyẹ́ ọmọdò ọgbẹ̀ mo dé. Orí ọyẹ́ mo rodò ọgbẹ̀ mo dé o. Ọmọlé mọ́kú ni yèyé kó bí yèyé mi. Ará orí ọyẹ́ ọmọ odò ọgbẹ̀ o. Olú orí omi odò ọgbẹ̀ òpópó omi ará rẹ̀ mọ́. Ó máa mú mi délé ọ̀run tọ́ba lúfẹ̀ ẹ̀mẹ́dẹ̀ ráyè. Kábíyèsí mo forí balẹ̀ lọ́dọ̀ bàbá mi ọba lúfẹ̀. Ọ̀run tọ́kọ́ lómi méjì kó ti kun mọ́kàn. Ọ̀run tọ́ o. Ọ̀ṣun bóyè o. Ó gbé mi délé látàlẹ̀ àtàrè kélà o. Mèrè ní àkún ọmọ láàsórè ọmọ láàsó ògbóni. Ibi mo máa yà ló kúkú pọ̀. Ẹjẹ́ mi ya lé Lúgbàdé ọ̀dọ́jà o. Ọmọ Lúgbàdé sòókò ni ọ́. Mo máa délé omi sórí akáká tìríká. Ó bò níbodè ṣe dáadáa, ó bò níbodè lọ́bì rírí jàkánlẹ̀ o. Yéènì ló tún gbé mi dókèrèwé. Ọmọ òkúta mẹ́ta gbòkèrèwé mẹ́fà. Òkúta mẹ́ta náà jókòó lé. Kọ́ni ríṣẹ́ dọ́dún Adémúlà. Ó mú mi dé Yékéré òtù ló lè di ọmọ Adérù ó mú pátélé ọmọ èdè lókèrèwé. Ó máa mú mi délé Eléluwa oró léwẹ́bí orókè. Arígàgà ìlú kan dáró, nígàgà ìlú kan rí gbá sọ. Mo máa relé àmọ̀dó lókèrèwé, àmọ̀dó kèrèwé dẹ́kun. Àmọ̀dó ròdó kò lú. Ó ra oko fẹ̀. Ìkọ́mọdé ìlú máa rí oúnjẹun. Yéènì ló tún gbé mi délé wá nìsán níjogún èkejì Àdìmúlà. Bàbá rẹ̀ fọwọ́ kan gbádé. Ó fọwọ́ kan gbédà. Ó tún fọwọ́ kan gbàgédégbé ogun. Yéènì ló mú mi délé Àyèmọ̀jà. Ọmọ akọgun ọmọ ọ̀pá wá kọgun ọ̀pá ọ̀rọ̀ míyàn. Mo kíyọ̀ ọmọ Àyèmọ̀jà. Àyèbọ́ kọjá pádì yí ọkọ jẹ́. Àyè eégún yọ ọkọ. Èésẹ̀sà fàálè. Ọmọ olómi mẹ́ta àkọgun. Ará àgbò èdè. Ló mú mi délé ọmọ arù bí ìdíwọ́jà. Bí ìdí náà mú súwà lọ́rùn alé. Ọmọ arù bí ìdí múlé tọ́jà. Ó fi èyàn tọ́jà. Orí òun wẹ́wẹ́ rà kọ́mọ jẹ́. Yéènì ló mú mi délé ọmọ akínrin. Nílé ọmọ akínrin lọ́lá. Ọmọ akínrin lọ́sìn. Ọmọ àgbẹ̀dẹ kìí jírọ̀ kírù làgèrè tó rìn. Yéènì ló mú mi délé Ìrẹ́mọ ọmọ Bálùfọ̀n. Yélájéyè lọ́jà ló bí hàn. Ire o, ẹ pàdé mi nínú fọ́nrán kejì.